tí a bá lò ká jẹun tó dára sínú ká fowó mọ̀rẹ́ ká tún fi mẹ́bí lọ́kọ̀. Ìwé Igbo Olodumare láti ọwọ́ bàbá D.O. Fagunwa. Ojú ewé 22 ni a wà, orí kẹta tí àkórí rẹ̀ ń jẹ́ ìjábọ̀dé Igbo Olodumare. Báyìí ni ọkùnrin náà sọ tí ó lọ ní ọjọ́ náà. Bí ilẹ̀ sì ti mọ́ ní òwúrọ̀ ọjọ́ kejì ni mo tún rí. A kò tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ kejì yìí nítorí àwọn àbúrò mi ọkùnrin, ìbátan mi ní ìdí ìyá mi mú ọ̀rọ̀ kékeré kan báyìí wá sí ọ̀dọ̀ mi. Mo sì tọrọ àyè lọ́wọ́ ọ̀rẹ́ mi náà kí ó jẹ́ kí n dá wọn lóhùn tán. Lẹ́yìn èyí, èmi àti ọ̀rẹ́ mi lọ sí ibi tábìlì, a sì jẹun. Ìgbà tí a sinmi díẹ̀ lẹ́yìn oúnjẹ, a bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Ó ń bá ìtàn náà lọ. Ó wí pé, ìwọ ọ̀rẹ́ mi, ó rántí lánàá pé ibi tí a bá ọ̀rọ̀ yìí dé ni ibi tí bàbá mi ti kọjú sí Igbo Olodumare tí ó ń lọ. Òun àti ìyàwó rẹ̀ àfọ́sọ́nà tí wọ́n bá ara wọn pàdé nínú igbó, tí wọ́n sì ń lo ààyè kékeré tí wọ́n rí, tí wọ́n ń gbádùn ìgbésí ayé wọn láàrin igi àti ọ̀pẹ. Mo sì tún sọ pẹ̀lú pé àna bàbá mi obìnrin tí ó jẹ́ ẹ̀gbọ́n ìyá mi náà wà pẹ̀lú wọn. Nígbà tí bàbá mi yọ sí àǹjọ̀nú ìbẹ̀rù tí í ṣe oníbodè Igbo Olodumare, òun náà mọ̀ pé òun dé ọ̀dọ̀ ẹbọra pàtàkì kan. Ìhun yìí wọ ẹ̀wù péńpé tí ó dàbí ẹ̀wù ọdẹ pẹ̀lú ṣòkòtò kékeré kan tí kò ju orúnkún lọ. Gbogbo ìwọ̀nyí kún fún ẹ̀jẹ̀, ó ń pọ́n kankan. Okùn igi ńlá kan ni ó fi ṣe ìgbànú tí ó sán mọ́ ara rẹ̀ ní ẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni irun orí rẹ̀ kún tí ó dàbí irun orí aṣiwèrè tí oríṣiríṣi ìpàdé sì kún ibẹ̀ kitikiti. Láàárín orí rẹ̀ ni ihò kékeré kan bẹ. Èéfín kan sì ń rú láti àárín rẹ̀ jáde. Ẹfun àti osùn ni òun fi ṣe ọ̀ṣọ́ aláràbarà sí gbogbo ara àti ojú, àti imú ẹbọra náà sì dàbí ẹ̀gbẹ́ ògiri ilé òrìṣà. Ó bani lẹ́rù gidigidi. Kùmọ̀ àti ọ̀gọ́, ẹrù pàṣán àti ogúnlọ́gọ̀ òkúta, egungun ènìyàn àti agbárí ẹranko, àgógó ẹnu ẹyẹ àti ọ̀kẹ́ àìmọye ìkarahun ìgbín ni ó yí àǹjọ̀nú ìbẹ̀rù ká. Ẹni tí í ṣe oníbodè Igbo Olodumare, ìwìn burúkú ni. Nígbà tí bàbá mi yọ ní ìsàlẹ̀, ìwìn náà gbé ìwé rẹ̀ nì lọ́wọ́, ó ń kà á. Nígbà tí ó sì rí bàbá mi, ó gbé ìwé náà sílẹ̀ ní apá kan. Ó yẹ kùmọ̀ rẹ̀ wò, ó fi ọwọ́ ba àwọn ẹrù pàṣán. Nígbà tí ó sì wo àwọn ohun ìjà wọn nìtàn, ó bú sí ẹ̀rín. Ó fi ọwọ́ tẹ ìbàdí, ó rìn díẹ̀ síwájú. Ó ń wo olówó ayé bí ó ti ń bọ̀ bí aláìbìkítà ènìyàn tí ó rìn bí jagunjagun. Bí ó ti kù díẹ̀ kí bàbá mi dé ọ̀dọ̀ rẹ̀, bàbá mi ké tagbára tagbára. Ó sì wí fún ìwìn náà pé, ǹjẹ́ ìwọ ni àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbo Olodumare bí? Òun náà sì dáhùn ní, èmi náà ni, èmi ọkùnrin náà ni. Lẹ́yìn èyí, bàbá mi wí pé, ǹjẹ́ bí ó bá ṣe ìwọ ni oníbodè, ṣílẹ̀kùn fún mi, mò ń fẹ́ lọ ṣe ọdẹ, ṣe wéré, ojú ń kán mi. Ṣùgbọ́n àǹjọ̀nú ìbẹ̀rù bú sí ẹ̀rín, ó sì wí pé, ìwọ kò mọ nǹkan tí ń bẹ. Wíwọlé tàbí kíni? Ẹnikẹ́ni kò lè wọlé láì jẹ́ pé olúwa rẹ̀ bá búra nínú ìwé mi. Èmi ni àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbo Olodumare. Èmi kì í ṣe ẹbọra ọjọ́ òní, ọjọ́ pẹ́ tí mo ti dé yìí. Ọdún mi fi díẹ̀ dín ní ẹgbẹ̀wá ni. Bọ́ sí ìhà yìí, wàá búra fún mi. Bí ìwọ bá búra èké, kí ni wàá pa ọ́ jẹ? Bí ìwọ kò bá sì búra, ìyà jẹ ọ́ gidigidi. Ọ̀gbọ̀ lẹ́yìn aṣiwèrè. Ìgbà tí mo bá sì nà ọ́ ní igi lẹ́yìn ọrùn, ìwà mọ nǹkan tí ń bẹ. Inú bí bàbá mi. Olúwa ayé fún ọ bí erin. Ó ní, bí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kéékèèké agun orí ẹni. Bí kò bá sí ìyà igbó ọdẹ, ìwọ á máa yájú sí mi. Ìwọ ẹbọra olójú funfun, gbé ìwé rẹ wá. Bí ó bá wù mí, èmi á búra. Bí kò bá sì wù mí, èmi kò ní búra. Bí ìwọ bá nà mí ní pàṣán, èmi á nà ọ́ ní pàṣán. Bí ìwọ bá gbá mi lójú, èmi náà á gbá ọ létí. Bí ìwọ bá sọ mí ní òkúta, èmi náà á sọ ọ́ ní ìdàrọ́. Èmi olówó ayé, ènìyàn tí ó ju ènìyàn, ọdẹ tí ó jẹ́ olórí ọdẹ. Oníbodè yìí kò tiẹ̀ bìkítà fún bàbá mi. Dípò tí ìbá fi fún bàbá mi lésì kí wọ́n jọ máa sọ̀rọ̀ sí ara wọn, ó rọra gbé ìwé, ó ṣí ibì kan báyìí, ó gbé síwájú bàbá mi. Bẹ́ẹ̀ ni onírúurú ẹ̀ṣẹ̀ ọmọ aráyé ni wọ́n tò sí ibẹ̀.
àti ẹ̀ṣẹ̀ kékeré àti ẹ̀ṣẹ̀ títóbi. Ó wí fún bàbá mi pé kí ó búra bí kò bá ṣe ẹ̀ṣẹ̀ kan rí nínú wọn. Wò mí ọ̀rẹ́ mi, gbé ojú sókè. Ojú ni ọ̀rọ̀ wà. Ọlọ́run tóbi lọ́ba. Máa ṣọ́ra, máa ṣọ́ra, máa ṣọ́ra kí o tó máa ṣáátá ọmọnìkejì rẹ̀. Nítorí bàbá mi ni ó máa ń kéde fún gbogbo aráyé wípé kí wọn kí ó má ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́. Ìyàlẹ́nu ló sì jẹ́ lọ́jọ́ náà. Nígbà tí òun pàápàá rí wípé ìwà tí òun pé kí àwọn ènìyàn má ṣe hù wọ́n ni òun náà pàápàá ń hù. Ẹ̀ṣẹ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe dá ni òun náà pàápàá ń dá. Ìrìn tí òun wípé kí ènìyàn má ṣe rìn ni òun pàápàá ń rìn. Ọ̀rọ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe sọ ni òun pàápàá ń sọ. Ìtìjú pàdé ìtìjú ní ọjọ́ tí bàbá mi rí ẹ̀ṣẹ̀ wọn nínú ìwé oníbodè, níbi tí onítọ̀hún tò wọ́n sí gàdàgbà. Alákọ̀ríkun inú ayé dí ẹnu. Ẹ̀rù àwọn ẹlòmíràn bà mí. Wọ́n máa kígbe ọmọ ọlọ́mọ káàkiri. Wọ́n á kígbe ní ilé, wọ́n á kígbe ní oko, wọ́n á kígbe ní kọ̀rọ̀, wọ́n á kígbe ní gbangba, wọ́n á kígbe ní ọ̀dẹ̀, wọ́n á kígbe ní yàrá. Wọ́n dàbí ọkùnrin arẹwà tí ó dára lójú ṣùgbọ́n tí inú rẹ̀ kún fún jẹ̀díjẹ̀dí àti àrùn, èérí ẹ̀dọ̀ àti èérí ìfun. Àwọn wọ̀nyí kò ní gbòǹgbò rárá. Bẹ́ẹ̀ ni wọ́n ń kígbe kiri pé gbòǹgbò ẹlòmíràn kò tóbi. Àfòmọ́ ń pẹ̀gàn ìrókò, ìtàkùn lásán ń pẹ̀gàn àwùsá. Ìyẹ́ ń wí pé òkúta kò wúwo. Bẹ́ẹ̀ ni ìyẹ́ ń bẹ lójú omi, òkúta ń bẹ ní ìsàlẹ̀ odò. Ọmọ aráyé ń wo ìpàkọ́ ẹlòmíràn. Wọn kò jẹ́ wo ìpàkọ́ ara wọn o. Ọ̀rẹ́ mi, kíyèsára. Má ṣe bá àwọn eléké péjọ nínú àwùjọ wọn, nítorí aṣiwèrè ni wọ́n. Ẹnu wọn mú bí idà olójú méjì. Ó lágbára bí àáké tí bàbá mi fi ń bẹ́ igi oko. Wọ́n á fi ẹnu wọn pa ènìyàn. Wọ́n á fi ẹnu ba iṣẹ́ ènìyàn jẹ́. Wọ́n á fi ẹnu ti ọmọnìkejì wọn sí inú ibojì. Nítorí kíni ńkọ́? Nítorí èṣù ti gbé àga ìjọ̀gbọ̀n. Ó jókòó pẹ̀lú ayọ̀. Ó fi ẹ̀yìn tì ní inú wọn. Ìgbà tí ibẹ̀ sì rọ èṣù lọ́rùn, ó tún gbé ibùsùn wá. Ó sùn, ó ń hanrun. Ìgbẹ̀yìn ni kí ìwọ máa wo, nítorí Olódùmarè ń bọ̀ wá bẹ̀ wọ́n wò. Àkókò wọn ni kò tíì tó. Ojú gbogbo wa ni yóò ṣe. Ìgbẹ̀yìn onírìkíṣí kì í dára. Ìṣubú rẹ̀ á sì dàbí ìgbà tí ilé pẹ̀tẹ́ẹ̀sì méjìlá bá wó lulẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí òun dàbí ìkùùkù tí ó funfun bíi fàdákà níwájú, ṣùgbọ́n tí a dé ibẹ̀ tí ó di òfo. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí olówó ayé wo inú ìwé oníbodè àti búra di ìṣòro. Ọ̀rọ̀ náà kò kúrò lẹ́nu bàbá mi títí. Ó sọ ọ́ títí ó fi bí wa. Láti ọjọ́ náà wá ni ó sì ti pa á láṣẹ pé kí ẹnikẹ́ni má ṣe bú ẹnìkejì rẹ̀ lẹ́yìn mọ́, nítorí nínú gbogbo ọmọ ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé kò sí ọ̀kan ṣoṣo tí ó pé nínú wọn. Ṣùgbọ́n bàbá mi kò jẹ́wọ́ níwájú oníbodè, nítorí ọmọ ènìyàn kì í jẹ́wọ́ òótọ́ níwájú ọ̀tá. Ìgbà tí ọmọ aráyé bá ti gbé ẹ̀wù ìbàjẹ́ wọ̀ tán, wọ́n á fi ìbòjú bo ara wọn ní àṣírí ìtìjú. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ á sálọ kúrò lọ́dọ̀ wọn. Ohun gbogbo á di jàgídíjàgan. Bàbá mi gbé ìwé sílẹ̀, ó pa òṣè. Ó wí fún àjọ̀nú ìbẹ̀rù pé òun kì í búra fún ẹnikẹ́ni. Gbọ̀ngàn sọ. Ọ̀gọ̀ lẹ́yìn aṣiwèrè àjọ̀nú àti ènìyàn bẹ̀rẹ̀ ìjà. Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ní Igbo Olodumare. Eruku sọ láú lójú ọ̀run. Bàbá mi àti ẹbọra oníbodè bẹ̀rẹ̀ ìjàkadì. Ìwọ ọ̀rẹ́ mi, nǹkan ṣe. Àwọn ẹbọra péjọ, àwọn ẹranko péjọ, àwọn ẹyẹ péjọ, àwọn ejò sì lọ́ mọ́ igi. Nítorí ìgbà tí ìjà ńlá yìí ti bẹ̀rẹ̀ ni agogo ti lù káàkiri Igbo Olodumare, tí onírúurú àwọn abàmì ẹ̀dá ti bẹ̀rẹ̀ sí kó ara wọn jọ. Wọ́n wá láti wòran. Àfi àwọn àgbàlagbà ẹbọra ni wọn kò lè rí àyè wá nítorí ìdíwọ́ ilé wọn. Síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú, àwọn wọn ní yan aṣojú tí yóò wá mú ìròyìn bá wọn. Àwọn ohun ẹlẹ́mìí gbogbo tí wọn kì í jáde lọ́sàn-án ni wọ́n jáde wá wòran. Nítorí òkété jáde, a sì rí òwìwí. Bẹ́ẹ̀ ni àdán bá àwọn ẹyẹ wá. Àwọn ẹranko pàtàkì gbogbo tí wọ́n ń gbé etí bodè ni wọ́n jáde nítorí ọ̀rọ̀ yìí. Nítorí kìnìún dúró gẹ́gẹ́ bí alága.
àjànàkú sì dúró bí igbákejì. Bẹ́ẹ̀ ni ẹkùn wà nínú ẹni tí ń wòran, ṣùgbọ́n àwọn ẹja kò lè wá nítorí omi jìnnà sí ojú ìjà náà. Bẹ́ẹ̀ ni ẹja tí ó bá kúrò nínú odò, eléyìí ni múra ọ̀run alákejì. Ìjà náà pọ̀ gidigidi nítorí bàbá mi kò yé ròyìn ọ̀ràn yìí títí ó fi kú. Gẹ́gẹ́ bí ìtàn náà ti sọ fúnni, àǹjọ̀nú ìbẹ̀rù fẹ́rẹ̀ẹ́ dá bàbá mi ní ẹ̀yìn níbi tí ó ti ń fi ẹ̀yìn rẹ̀ nu igi, ṣùgbọ́n òun náà kò jáfara rárá nítorí tí ó gbé ẹbọra náà lu inú ìtàkùn. Ẹ̀gúngún onítọ̀hún ní ẹsẹ̀, ẹbọra sì fi ara bó fẹlẹfẹlẹ. Ìjà yìí pẹ́ kí ó tó tán nítorí kò sí ẹni tí ó máa mú àwọn oníjà yìí. Àwọn tí ó sì dúró níbẹ̀ pẹ̀lú wọn kò fẹ́ kí ìjà náà tètè parí nítorí aláràngbọ́ ni àǹjọ̀nú ìbẹ̀rù. Ó sì ti tẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ gbogbo. Ìgbà gbogbo ni òun máa ń fi ìyà jẹ wọ́n. Ìgbà tí ìjà bá sì dé láàrin òun àti ìyàwó rẹ̀, bí ẹnikẹ́ni wípé kí òun má jà, kò ní gbọ́ sí olúwa rẹ̀ lẹ́nu. Wọ́n ti sọ ọ́ lórúkọ. Aláràngbọ́ gbé ẹ̀wù ìtìjú wọ̀. Ẹni tí ó bá ń jà tí a dá sí ìjà rẹ̀, afẹ́ràn rẹ̀ ni. Ìyà jẹ àǹjọ̀nú ìbẹ̀rù lọ́jọ́ náà. Ẹbọra sì bẹ̀rẹ̀ sí ní mí hẹlẹhẹlẹ. Ìyìn náà kò dùn ní ẹnu mi, wò mí ọ̀rẹ́ mi. Ìbá ṣe pé ìwọ gbọ́ láti ẹnu bàbá mi ni, ẹnu ìbá yà ọ́ gidigidi nítorí wọ́n fi ẹsẹ̀ wú gbòǹgbò, wọ́n tẹ igi dá, wọ́n fa ewéko tu, gìrìgìrì ẹsẹ̀ wọn sì dàbí ìlù ìbẹ̀m̀bẹ́, ara wọn tutù bí ara ẹni tí òjò ń pa. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́, wọ́n tú ọwọ́, wọ́n jókòó, wọ́n ń sinmi. Ibi tí wọ́n ti ń sinmi yìí, ìyàwó oníbodè gbé oúnjẹ wá fún ọkọ rẹ̀, ó sì bu omi sí i. Nígbà tí ìyàwó olówó ayé àfẹ́sọ́nà tí ó ti sọ ara rẹ̀ di ẹyẹ náà rí èyí, ó yí padà, ó di ènìyàn. Ó mú oúnjẹ ní inú àpò, ó fi fún ọkọ rẹ̀ tuntun, ó sì wí pé, gba eléyìí, jẹun dáadáa, má ṣe jẹ́ kí inú run ọ́, ọkọ kì í ju ọkọ lọ. Báyìí ni àwọn méjèèjì ṣe tí wọ́n tọ́jú ọkọ wọn, nítorí ìtọ́jú ọkọ ní pàtàkì iṣẹ́ obìnrin tí ó ní ọkọ. Ìgbà tí inú tọkọtaya bá dùn ni wọ́n tó lè gbádùn ọmọ wọn. Sùúrù ni bàbá àti ìyá àǹfààní. Òmùgọ̀ ènìyàn ní wípé sùúrù òun pọ̀ jù nítorí sùúrù kò ní òpin. Kí tọkọtaya mọ̀ pé bí sùúrù tí àwọn bá mú fún ara wọn lónìí bá ju ti àná lọ, àwọn yóò ní owó, àwọn yóò ní ọmọ, àwọn yóò sì ní àlàáfíà tí í ṣe olùborí owó àti ọmọ. Jẹ́ kí àwọn ènìyàn máa rẹ́ ọ jẹ, mú sùúrù fún wọn. Ṣé ìwọ mọ̀ nínú ara rẹ pé wọ́n bẹ̀rẹ̀ ìṣubú ní eléyìí ni? Bí ènìyàn bá rẹ́ ọ jẹ, tí ìwọ sì ṣe bí ẹni pé ìwọ kò tilẹ̀ mọ̀, ìwọ ti gbé eléyìí nì sí inú ìkòkò gbígbóná, ẹ̀rí ọkàn rẹ̀ yóò sì máa kó iná mọ́ ọ. Ṣùgbọ́n bí ìwọ kò bá mú sùúrù tó, tí ìwọ ń bá olórí burúkú ènìyàn bínú pọ̀, òun ò kó ìwà òmùgọ̀ràn hàn, òun á sì mọ̀ pé ohun tí òun ṣe dùn ọ́, òun á gbé ẹ̀wù ìgbéraga wọ̀ sí èjìká. Bẹ́ẹ̀ ni òun kò ní ìrètí àti lọ sí iwájú mọ́ ní tirẹ̀. Nígbà tí òun bá sì kó ìbànújẹ́ bá ọ, á ṣe bẹ́ẹ̀ di ọ lọ́wọ́ ìlọsíwájú ẹ̀yìn ọ̀la. Nígbà tí bàbá mi àti ẹbọra náà sinmi tán, tí wọ́n jẹun ìyàwó wọn yó tán, wọ́n tún bẹ̀rẹ̀ sí ìjà wọn. Bẹ́ẹ̀ ni èéfín rú jáde láti agbárí ẹbọra yìí tí ẹ̀rù rẹ̀ sì ba ènìyàn gidigidi. Ṣùgbọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ ìjà ní ẹ̀ẹ̀kejì ni àwọn nǹkan Igbo Olodumare ti péjọ bámúbámú. Ọlọ́run tóbi lọ́ba. Ojú bàbá mi rí nǹkan. Olówó ayé ó pọ̀ lọ́kùnrin. Ìjà náà sì túbọ̀ ń le sí i nítorí ọ̀rọ̀ náà fẹ́ bọ́ sí bí ìtìjú. Nítorí ìyàwó àwọn méjèèjì ni wọ́n dúró tí wọ́n wo ọkọ wọn. Ìwọ akọ̀wé mi, ǹjẹ́ o kò rí pé ó yẹ kí ènìyàn múra sí irú ìjà bẹ́ẹ̀ ń dán? Ẹni tí ó ń fẹ́ gbéni lulẹ̀ lójú ìyàwó ẹni, o kò rí i pé eléyìí ní fẹ́ dójú tì ní ń dán. Ìgbà tí ìjà náà bá lọ tán, ìtìjú kò ní lọ. Olúwa rẹ̀ kò ní gbọ́dọ̀ ṣe gbólóhùn asọ̀ mọ́. Ìyàwó a máa pakuru sí ọkọ. Bẹ́ẹ̀ ni ìgbà tí ó bá ń di pé ìyàwó ń gbá ọkọ létí, tí ó ń ta ọkọ ní ìpá, tí ọkọ ń sá wọ yàrá, tí ọkọ ń gba ọ̀nà ẹ̀yìnkùlé, tí obìnrin ń lọ aṣọ mọ́ ọkùnrin lọ́rùn, tí ìyàwó ń yí àṣẹ ọkọ padà, tí ìyàwó ń lọ sí òde tí kò sọ fún ni mọ́, tí a béèrè ibi tí ìyàwó ti ń bọ̀, tí ìyàwó ń mọ́ni lójú. Ǹjẹ́ o kò rí i pé nǹkan ń dé bẹ́ẹ̀ ń dán?
bẹ́ẹ̀ ni bí ìyàwó bá ti rí ọkọ fín nǹkan báwọn yìí kò ní ṣàì máa ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ. Nítorí èyí ní ọjọ́ ìjà olówó ayé pẹ̀lú oníbodè ìdàrúdàpọ̀ gba inú igbó kankan, èyí tí ó túbọ̀ wá ba nǹkan jẹ́ ní ìlú ìbẹ̀m̀bẹ́ àti gángan tí àwọn ẹbọra Igbó Olódùmarè kó wá sí ojú ìjà kí ìjà tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì. Àwọn ẹbọra ń lu ìyá ìlú, ìnàkí àti ọ̀bọ ń lu ọmọlé. Nígbà tí wọ́n sì béèrè orúkọ bàbá mi tí ó sọ fún wọn ni wọ́n ti tẹ gọ̀ǹgọ̀ mọ́ ojú ìlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wípé olówó ayé dìgbòlú kọlù dìgbòlú kọlù ọmọ akọ̀wé dìran olówó ayé o kò lè ṣe bí bàbá rẹ ń dán, o kò lè ṣe bí bàbá rẹ ń dán olówó ayé ara kò lè bí ṣe kò sí nǹkan olówó ayé kùmọ̀ ńlá ń bẹ lápá ọ̀tún, ẹrù pàṣán ń bẹ lápá òsì, ìṣubú àǹjọ̀nú ń bẹ ní ibi gegele òkúta olówó ayé mú ẹbọra lápá mú ẹbọra lẹ́sẹ̀, gbé ẹbọra kúrò ní ilẹ̀ tán pátápátá olówó ayé ojú ẹbọra ó ń wò ojú ènìyàn ó ń wò ọ́, gbogbo alààyè ló pé sí inú Igbó Olódùmarè bámúbámú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni ìlú ń dún kíkankíkan tí àwọn méjèèjì ń mí hẹlẹ, tí ilẹ̀ ń mì tìtì, tí gbogbo igbó sì dákẹ́ minimini. Nígbà tí ó ṣe, àǹjọ̀nú ìbẹ̀rù gbé ẹsẹ̀ ọ̀tún bàbá mi kúrò ní ilẹ̀ tán pátápátá, ó sì ń gbé e lọ sí ibi èjìká. Bàbá mi sì fi ẹsẹ̀ òsì tì ilẹ̀ bí ẹbọra náà ti ń tì í lọ sí ibi kòtò kí onítọ̀hún bá ṣubú sí inú kòtò kí ó kún inú kòtò bámúbámú. Ṣùgbọ́n eléyìí ni kò ṣeé ṣe nítorí kí òun tó ti bàbá mi dé inú kòtò, bàbá mi ti gbé ẹsẹ̀ ọ̀tún rẹ̀ ọ̀tún sílẹ̀, ó sì ti fi méjèèjì tì ilẹ̀. Nígbà tí àǹjọ̀nú ìbẹ̀rù sì bẹ̀rẹ̀ báyìí tí ó gbé bàbá mi kúrò nílẹ̀ tán pátápátá tí ó sọ sí iwájú pẹ̀lú agbára, ẹsẹ̀ ni bàbá mi fi tì ilẹ̀ tí ó dúró gbọ̀n. Nígbà tí ó sì wo ẹbọra náà lójú, ó bú sí ẹ̀rín, ó wí pé ẹ̀yin ológbò kì í balẹ̀, èèwọ̀ ni. Gbogbo àwọn ewín sì pariwo. Lẹ́yìn èyí ni bàbá mi bẹ̀rẹ̀ tí ó gbé oníbodè lé èjìká tí ó sì ń gbé e lọ ní ìrètí àti na ẹ̀yìn rẹ̀ mọ́ òkúta kọ̀bìtì kan tí ń bẹ ní ẹ̀bá ibẹ̀. Ṣùgbọ́n kí òun tó dé ibi òkúta yìí, onítọ̀hún ti tàkìtì ọ̀bọ láti èjìká, ó sì bọ́ sí ilẹ̀, ó dúró gbọ̀n. Àwọn ewín sì lu ìlù ayọ̀ láti fi bá oníbodè yọ̀ wípé ó kú oríire. Nígbà tí ó ṣe, inú bí ẹbọra yìí, ó sì pinnu àti fi ara rẹ̀ hàn bí ẹbọra, ó yí padà, ó di kìnìún. Ìgbà tí bàbá mi náà kì í sì ti ṣe ọmọdé ọdẹ, òun náà hu ìwà àgbàlagbà. Ó mú èso igbe tí ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ fún, ó sọ sí ẹnu, òun náà sì yí padà, ó di kìnìún. Kìnìún sì bẹ̀rẹ̀ sí ní bá kìnìún jà, gbogbo igbó ń bú ramúramù, àwọn ẹbọra Igbó Olódùmarè sì ń sáré kiri. Nígbà tí ó ṣe, ẹbọra yí padà, ó di òjòlá. Olówó ayé náà tún yí padà, ó di òjòlá. Òjòlá sì bẹ̀rẹ̀ sí ní bá òjòlá jà, gbogbo igbó ń ké bí ẹran, ìjọ̀gbọ̀n sì gba Igbó Olódùmarè kankan. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yí padà sí onírúurú nǹkan títí wọ́n fi di ejò ọká. Ṣùgbọ́n kí àǹjọ̀nú ìbẹ̀rù tó yí padà kúrò nínú èyí ni olówó ayé yí padà, ó di erin. Nígbà tí erin sì fi ọwọ́ ìjà rẹ̀ mú ọká ní àtàrí, ó fọ́ yánmúyánmú. Bẹ́ẹ̀ ni bàbá mi rí ẹ̀yìn oníbodè yìí. Ìjà náà sì di òwe káàkiri ayé ní àkókò ìgbà náà. Síbẹ̀síbẹ̀ títí di òní olónìí, àwọn àgbàlagbà kì í yé sọ̀rọ̀ ìjà ibodè Igbó Olódùmarè yìí nítorí ibẹ̀ ni àwọn oníjà gbé di ọká tí wọ́n di èrè tí wọ́n sì di àjànàkú bàbá ẹranko. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá mi yí padà, ó di ènìyàn. Ṣùgbọ́n a kò gbúrò àǹjọ̀nú ìbẹ̀rù mọ́, ó ti kú pátápátá. Bàbá mi sì mú ejò ọká náà, ó dá iná, ó sun, ó sì kó eérú rẹ̀ dànù sí orí ààtàn. Ṣùgbọ́n nígbà tí òjò rọ̀, àgbàrá òjò gbá apá kan rẹ̀ sí inú odò kékeré kan. Níbẹ̀ ni eérú náà sì ti yí padà tí ó di ẹja olóró kan títí di òní yìí.
ní ọjọ́ tí mo bá rí ẹja náà, ìwọ ọ̀rẹ́ mi, wọ́n fi hàn ọ́. Èyí tí kò lọ sí inú odò nínú eérú náà pẹ̀lú yípadà, ó di àkekèé. Wọ́n sì fi irú àkekèé náà hàn ọ́ ní ọjọ́ tí mo bá rí i. Ṣùgbọ́n ọ̀kánkán ibi tí wọ́n ti ja ìjà yìí kò hù koríko mọ́. Dípò èyí, àwọn ará Igbó Olódùmarè kọ́ ilé kan sí ibẹ̀. Nínú èyí tí oníbodè tuntun tí wọ́n yàn ń gbé, oníbodè yìí kò sì dàbí ti àtijọ́, nítorí ó fẹ́ràn ènìyàn, ó sì fẹ́ràn ẹranko, ó fẹ́ràn aráyé, ó sì fẹ́ràn ará ọ̀run. Ṣùgbọ́n kí ni ìgbẹ̀yìn ìjà yìí jẹ́ fún bàbá mi? Ìgbẹ̀yìn rẹ̀ dára gidigidi. Ilé tí wọ́n kọ́ fún oníbodè náà jẹ́ ilé òkúta. Wọ́n sì kọ ọ̀rọ̀ nípa bàbá mi sí ara rẹ̀ lẹ́yìn òde. Ohun tí wọ́n kọ sí ibẹ̀ ni ìwọ̀nyí. Ilé yìí wà ní ìrántí ẹni ọ̀wọ̀ olówó ayé, ọ̀kan nínú àwọn ọmọ ènìyàn tí ó wá sí Igbó Olódùmarè láti ṣe ọdẹ. Ìforítì ni olówó ayé fi ṣẹ́gun àǹjọ̀nú ìbẹ̀rù tí í ṣe oníbodè Igbó Olódùmarè. Nítorí ìdí èyí, ẹnikẹ́ni tí kò bá ní ìforítì kò gbọdọ̀ lọ sí igbó yìí lọ ṣe ọdẹ láéláé, nítorí kò sí ẹni tí kò gbé ẹrù ìṣòro tirẹ̀ lé èjìká. Ẹrù ìṣòro ti ẹnìkan kò bá ti ẹnì kejì mu. Ṣùgbọ́n pẹ̀lú ìforítì, Ọlọ́run ọba ṣetán àti sọ olúkúlùkù ní ẹrù ìṣòro tirẹ̀ kalẹ̀ pátápátá. Báyìí ni wọ́n kọ ìwé sí ẹ̀gbẹ́ ilé náà, tí orúkọ bàbá mi sì wà níbẹ̀ títí di òní. Ṣùgbọ́n ìbànújẹ́ ni ó jẹ́ fún mi pé oníbodè tuntun náà kò pẹ́ ní ibẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nítorí gẹ́gẹ́ bí ó ti rí ní àárín àwọn ènìyàn ni ó rí ní àárín àwọn ẹbọra. Nítorí oníbodè yìí kò lo àwọn ẹ̀dá wọn ní ìlú ẹrú, tí kò fi wọ́n sí ipò ìwọ̀fà, tí ó pè wọ́n ní ọmọlúàbí, tí ó sì bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣeré. Wọ́n fi ọwọ́ pa idà rẹ̀ lójú, nítorí bí ó ti wà ní àárín ènìyàn náà ni ó rí ní àárín àwọn ẹbọra. Àwọn ẹni ìwọ̀sí kan wà lórí ilẹ̀ ayé tí wọn kò jẹ́ lo àǹfààní tí Ọlọ́run bá fún wọn. Àwọn wọ̀nyí ni àwọn aforesúni ṣe. Bí o bá yẹ́ wọn sí, tí o lò wọ́n bí ènìyàn, dípò kí wọ́n máa fẹ́ ọ tọkàntọkàn, ìwà àrífín ni wọn yóò máa hù sí ọ. Àwọn wọ̀nyí dàbí igi ńlá tí ó wó sí ojú ọ̀nà mọ́tò, tí kò jẹ́ kí mọ́tò kọjá mọ́, nítorí ẹni tí ó bá bá wọn lò lẹ́ẹ̀kan ṣoṣo, wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ fẹ́ máa hu ìwà rere sí àwọn tí ń bọ̀ lẹ́yìn mọ́. Ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ayé ni àwọn wọ̀nyí jẹ́. Kí Olódùmarè gba ọmọ aráyé lọ́wọ́ wọn. Jọ̀wọ́ ọ̀rẹ́ mi, bí ẹnikẹ́ni bá ń yẹ́ ọ sí, ìwọ náà máa yẹ́ olúwa rẹ̀ sí. Bí ó bá ń gbé ọ ga, ìwọ náà túbọ̀ máa gbé e ga. Bí ènìyàn ńlá bá ń lò ọ́ bí ẹnì kejì ara rẹ̀, túbọ̀ gbé e ga, tó bẹ́ẹ̀ tí yóò fi mọ̀ pé ìwọ kò rí òun fín. Àwọn ẹni tí kò bá ṣe wọ̀nyí jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àwọn tí ń bọ̀ lẹ́yìn, nítorí wọ́n fi oore sú àwọn alágbára ṣe. Àwọn alágbára sì máa ti torí bẹ́ẹ̀ hu ìwàkiwà fún àwọn ọmọ ẹ̀yìn wọn. Nítorí kíni ńkọ́? Nítorí wọ́n á wí pé bí àwọn bá hùwà dáradára, àrífín ni èrè àwọn. Àwọn tí ń hùwà báyìí jẹ̀bi ènìyàn dúdú, wọ́n jẹ̀bi ènìyàn funfun. Wọ́n jẹ̀bi àwọn tí kò dúdú tí kò funfun. Wọ́n sì ń fi Olódùmarè sí ipò tí òun ìbá fi wí pé èmi ìbá mọ̀ kí n dá àwọn wọ̀nyí ní ẹranko, kí wọ́n máa jẹ ewéko inú igbó, kí àwọn ọdẹ sì máa fi ìbọn wá wọn ká láti ìrandíran wọn. Ṣùgbọ́n Olódùmarè kò jẹ́ sọ báyìí, nítorí aláàánú ni òun ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí í bú oníbodè ní káàkiri pé òun ń bá àwọn èrò ọ̀nà jẹ. Òun kò fi ìyà jẹ wọ́n tó bí ó ti yẹ kí ó ṣe. Òun jẹ́ kí àwọn èrò rí oníbodè Igbó Olódùmarè fín. Wọ́n sì wá bẹ̀rẹ̀ sí ní yin àǹjọ̀nú ìbẹ̀rù fún ìyà ńlá gbogbo tí ó ti fi ń jẹ wọ́n. Nítorí ìdí èyí, oníbodè tuntun yìí yí ìwà rẹ̀ padà. Ó bẹ̀rẹ̀ sí ní hu ìwà tí Ọlọ́run ọba kò dá mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìwà náà le ju ti àǹjọ̀nú ìbẹ̀rù lọ. Nígbà tí àwọn ẹ̀dá wọn ní sì gbé àjàgà tí ó wúwo, tí wọ́n sì ru ẹrù tí kò fúyẹ́, wọ́n di rìkíṣí ńlá mọ́ oníbodè, títí onítọ̀hún fi iṣẹ́ sílẹ̀ tí ó wá sí igbó irúnmọlẹ̀, tí ó sì ń gbé ibẹ̀ títí di bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé igbó irúnmọlẹ̀ dẹ ẹ̀dá náà lọ́rùn ju Igbó Olódùmarè lọ, nítorí nígbà tí èmi pàápàá lọ ṣe ọdẹ nínú igbó irúnmọlẹ̀, mo rí i pé òun kò gbé ilé ilẹ̀ bíi ti Igbó Olódùmarè mọ́.
mo bá a lórí pẹ̀tẹ́ẹ̀sì mẹ́ta tí ó dúró lé orí ara wọn. Fi eléyìí ṣe àríkọ́gbọ́n ìwọ ọ̀rẹ́ mi. Bí ènìyàn le púpọ̀, ọmọ aráyé á bú u. Bí ènìyàn rọ̀ púpọ̀, àwọn ọmọ aráyé á bú u. Ṣùgbọ́n bí ènìyàn bá wà ní ìwọ̀ntúnwọ̀nsì, bí olúwa rẹ̀ tilẹ̀ gba èébú àwọn òmùgọ̀ inú ayé, olúwa rẹ̀ yóò ní iyì lójú àwọn ọlọ́gbọ́n, òun kò sì ní gba èébú Ọlọ́run ọba. Akọ̀wé mi, ó kú iṣẹ́ o. Jẹ́ kí n máa bá ìtàn olówó ayé lọ, nítorí eléyìí ni ọ̀rọ̀ pàtàkì tí à ń sọ lọ́wọ́ kí ó tó di pé mo dá ọ̀rọ̀ ti oníbodè tí ó dípò àǹjọ̀nú ìbẹ̀rù sílẹ̀. Ibi tí mo bá ìtàn náà dé ní ẹ̀ẹ̀kan ni ibi tí wọ́n ti kọ orúkọ bàbá mi sí ẹ̀gbẹ́ ògiri tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ dáradára. Dájúdájú kò ní ṣàìyà ọ́ lẹ́nu pé eléyìí náà ni wọ́n ṣe fún bàbá mi mọ́. Òótọ́ ni wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí bàbá mi ti rí ẹ̀yìn ẹbọra náà tán, gbogbo àwọn ará Igbo Olúmọlẹ̀ pa èrò pọ̀ pé kí wọ́n mú un lọ sí ọ̀dọ̀ ọba wọn. Wéré wọ́n ti bọ́ ẹ̀wù ọdẹ kúrò ní ọrùn bàbá mi, wọ́n sì gbé ẹ̀wù agbádá àrán ńlá kan bọ̀ ọ́ lọ́rùn. Wọ́n fún un ní ṣòkòtò àrán, wọ́n sì dé ní fìlà àrán tí ó rí gọngọ bí adé, tí wọ́n sì fi góòlù ṣe ọ̀ṣọ́ sí lára tí ó ń dán yinrin. Bàtà idẹ ni wọ́n fi bọ̀ ọ́ ní ẹsẹ̀, òrùka góòlù ni wọ́n fi sí i ní ọwọ́, ẹ̀wọ̀n góòlù ni wọ́n fi bọ̀ ọ́ ní ọrùn. Lẹ́yìn èyí, wọ́n wá fi ọ̀pá ìlẹ̀kẹ̀ lé e ní ọwọ́, wọ́n sì mú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, wọ́n ṣe é ní ọ̀ṣọ́ láti orí dé àtẹ́lẹsẹ̀. Ara eléyìí ni mọ́ tónítóní bí òṣùmàrè àwọsánmọ̀. Eyín obìnrin náà sì dàbí oòrùn ọ̀sán gangan. Àfi obìnrin náà ni ó bá bàbá mi mu nínú ọlá ńlá Igbo Olúmọlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wí fún ọ. Bàbá mi dára lọ́kùnrin, ẹ̀gbọ́n ló kù. Kì í ṣe nítorí pé ó jẹ́ bàbá mi ni mo fi sọ bẹ́ẹ̀. Àwọn ará ìlú wa gan ni ẹni tí ń fi ọ̀rọ̀ rẹ̀ ṣe orin kọ. Wọ́n á máa wí nípa tirẹ̀ pé olówó ayé, arẹwà lọ́kùnrin. Ìgbà tí wọ́n ṣe àwọn méjèèjì ní ọ̀ṣọ́ báyìí tán, wọ́n gbé wọn sí inú kẹ̀kẹ́, wọ́n sì ń yí wọn lọ. Ọjọ́ ńlá ni ọjọ́ náà nínú igbó ńlá yìí. Àwọn ẹranko àti ẹyẹ ń ké kábíyèsí. Àwọn igi gbogbo bẹ̀rẹ̀ sí ní tẹ orí wọn ba. Àwọn ìtàkùn bẹ̀rẹ̀ sí kí olówó ayé bí òun àti ìyàwó rẹ̀ ti ń ṣe fáàrí nínú igbó tí wọ́n lọ nínú ọlá ńlá wọn. Nígbà tí wọ́n dé ààfin ọba Igbo Olódùmarè, ọ̀rọ̀ pa èsì jẹ, nítorí ààfin náà dára púpọ̀. Ó dára ju nǹkan tí ẹnu máa sọ. Nígbà tí wọ́n dé ìta ibẹ̀, ọba pàápàá wà nínú ilé. Nígbà tí ó sì yọ sí bàbá mi, ẹ̀rù bà bàbá mi. Wéré ó dọ̀bálẹ̀, ó bu erùpẹ̀ lé orí, ó ké kábíyèsí, ó sì yẹ ẹ sí bí ọba. Lẹ́yìn eléyìí, ọba náà dáhùn, ó sì wí pé, ǹjẹ́ ìwọ ni ọkùnrin náà tí ó pa àǹjọ̀nú ìbẹ̀rù bẹ́ẹ̀? Òun sì dáhùn, ó wí pé, kábíyèsí, èmi ni. Ọba náà sì tún ṣe ìbéèrè, ó ní, ọ̀nà wo ni ìwọ gbà tí ìwọ fi pa àǹjọ̀nú ìbẹ̀rù? Kí ni ìwọ sì gbẹ́kẹ̀lé tí ìrànràn náà fi ṣeé ṣe? Bàbá mi náà sì tún fèsì pẹ̀lú, ó ní, kí Ọlọ́run bùn yín lẹ́mìí. Ọ̀nà tí mo gbà kò ju kékeré lọ. Mo pinnu àti bá ẹbọra náà jà. Mo bẹ̀rẹ̀ ìjà, mo sì fi ara da ìṣòro ìjà. Mo sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba tí ó dá mi. Kábíyèsí, mo fẹ́ kí ẹ mọ̀ dájú láti òní lọ pé ẹni tí ó bá ń fẹ́ ṣe nǹkan rere, tí ó pinnu nǹkan rere, tí ó bẹ̀rẹ̀ nǹkan rere, tí ó fi ara da ìṣòro tí ń bẹ nínú nǹkan rere, tí ó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba, eléyìí ni kò ní sí láàrin àwọn èrò ẹ̀yìn láéláé. Ọba yìí sì tún dáhùn, ní, ta ni bàbá rẹ̀? Bàbá mi náà sì tún fèsì, ó wí báyìí pé, kábíyèsí, akọ̀wé dìran ni. Ọba sì tún béèrè, ní, ǹjẹ́ ìwọ ti ní obìnrin? Bàbá mi náà sì dáhùn, ní, mo ní àfẹ́sọ́nà kan, òun náà ló sì jókòó tì mí nínú kẹ̀kẹ́ yìí. Lẹ́yìn náà ni ọba yìí kígbe sókè ní ohùn rárá, ó ní, ìwọ alágbára ọkùnrin, ìwọ ọmọ ènìyàn, níyì ni n ó ti ṣe ìgbéyàwó fún ọ. Ọgbọ́n ń bẹ ní àtàrí rẹ. N ó gbé ìyàwó fún ọ nígbà tí ó bá tó bí oṣù 2 tàbí 3 lónìí. Ó ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ mi jákèjádò inú igbó. N ó sì ránṣẹ́ sí àdúlé ọ̀run kí wọ́n wá ṣe àríyá nítorí ọ̀ràn rẹ. Ẹ̀yin ọmọ mi gbogbo, mo fẹ́ kí ẹ fi sí ọkàn láti òní lọ pé kò sí nǹkan kan tí ń bẹ ní orí ilẹ̀ ayé tí ẹnikẹ́ni kò lè ṣe. Ẹni tó bá ń fẹ́ di olówó lè di olówó. Ẹni tó bá ń fẹ́ di ènìyàn pàtàkì lè di ènìyàn pàtàkì.
ṣùgbọ́n ọ̀lẹ tí kò fẹ́ jìyà tí ó sì fẹ́ di ènìyàn pàtàkì yóò máa wà láàárín àwọn èrò ẹ̀yìn láéláé. Ọmọ ọ̀dọ̀ tí ó ń kọ́ iṣẹ́ lónìí, tí ó múra àti mọ iṣẹ́, tí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba tí ó dáa, kí eléyìí ní má ṣe bẹ̀rù, kí eléyìí ní máa rọ́jú ìṣú bí òun kò tilẹ̀ rí agolo gàrí wà mu, tí òun kò mu ju ṣíbí ẹ̀kọ kan, tí ọ̀gá ń ṣe ìgbọ̀nsẹ̀ tí ó ń da ìgbọ̀nsẹ̀ nù, tí ọ̀gá ń wọ ẹ̀wù àrán tí òun wọ àkísà, tí òun náà mọ̀ pé òun bọ̀ wá rí ìgbéga èèyàn là. Àwọn nǹkan wọn nì tí ó ti ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, ẹlòmíràn bọ̀ wá ṣe lọ́dọ̀ òun. Òótọ́ ni mo sọ, nítorí irọ́ kò yẹ ọmọ ènìyàn, irọ́ kò yẹ ọmọ ẹbọra. Ẹ mú olówó ayé, ẹni tí ó gba Igbo Olodumare lọ́wọ́ àǹjọ̀nú ìbẹ̀rù, ẹ wẹ̀ ẹ wọ̀ ọ́ ní ṣòkòtò, ẹ ṣe lọ́ṣọ̀ọ́ tí ó ju ìwọ̀nyí lọ. Ẹ mú òun àti ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà lọ sí pẹ̀tẹ́ẹ̀sì dídára tí ń bẹ nínú ààfin mi lọ́hùn nì. Ibẹ̀ ni kí ó máa gbé. Nígbà tí ó bá ṣe díẹ̀ sí i, mò ń bọ̀ wá gbé ìyàwó fún ọmọ akọ̀wédìran. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú bàbá mi, tí wọ́n sì fi ìyàwó rẹ̀ tì í, tí wọ́n jọ ń gbé fún oṣù 3 kí ó tó di pé ọba gbéyàwó fún wọn. Láàárín oṣù 3 yìí, bàbá mi jẹun, ó sanra, ẹ̀yìn rẹ̀ sì rí kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀. Kí ó tilẹ̀ tó di pé bàbá mi fi ayé sílẹ̀, kò sí ọjọ́ náà tí ó máa sọ ìtàn yìí fún wa tí ẹ̀rín kì í pani. Òun á máa wí báyìí wípé mo jẹun, ikùn mi rìn gidi bí ikùn ọmọ ẹyẹ, ikùn ńlá tí ó lé dòdò sá wọ inú ilé lọ. Ìbàdí mi tóbi, ó rí jọ̀bọ̀tọ̀ jọ̀bọ̀tọ̀. Ẹnu ọ̀nà kékeré kò gba ìyàwó mi mọ́, nítorí ọrùn ẹsẹ̀ rẹ̀ tóbi ju òpó ilé lọ. Ìbàdí rẹ̀ sì tó ẹrù géńdé 6. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn ọrùn rẹ̀ tóbi tó ti ènìyàn 8. Òun pàápàá sì ti yí ìrìn ẹsẹ̀ rẹ̀ padà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ó ń gbé ẹsẹ̀ bí màálù tí ń jẹ koríko. Bẹ́ẹ̀ ni òun kò wà bí ènìyàn kékeré mọ́. Ó ń hùwà bí ìyàwó ènìyàn jàǹkànjàǹkàn. Àwọn ọlọ́lá kì í fẹ́ rin ìrìn ẹni lásán. Olówó kì í fẹ́ rin ìrìn tálíkà. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin fẹ́ràn fáàrí gidigidi. Ẹ̀gbọ́n ìyàwó mi náà jí padà pẹ̀lú, nítorí ojú òun náà tutù bí ọ̀jẹ̀lẹ̀ ewé òròǹbó. Ara rẹ̀ sì mọ́ bí ara ọmọ tí a bí ní ìjẹta. Nítorí gbogbo wa ni a jẹ oúnjẹ tí ó gbádùn, a jẹ ọbẹ̀ tí ó níláárí, a jẹ apá ẹran, a jẹ itan ẹran, a jẹ ẹ̀dọ̀, a jẹ ìwé, a sì jẹ gògóńgò ọ̀nà ọ̀fun. Báyìí ni bàbá mi máa ń sọ nígbà tí ó bá ń sọ ìtàn náà fún wa. Gbogbo wa sì máa rẹ́rìn-ín, gbogbo wa máa takìtì, gbogbo wa máa yí nílẹ̀ kiri. Ìgbà tí ó di ọjọ́ ìgbéyàwó bàbá mi, àríyá ńlá gba Igbo Olódùmarè kankan. Onírúurú oúnjẹ ni ó pèsè ààfin ọba, iyán pẹ̀lú ọbẹ̀ ilá àti ẹran, ìrẹsì àti òróró ẹ̀gúsí tí wọ́n ti sè pẹ̀lú àlùbọ́sà àti ata, ọkà àti àkàṣù ẹ̀kọ pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ tí ó kún fún ẹran, ẹ̀wà pẹ̀lú ẹja wẹ́rẹ́ àti edé tí wọ́n pa láti inú òkun tí wọ́n sì ti yan tí ó gbẹ tuọli tí wọ́n sè pọ̀ tí wọ́n gbé ìwọ̀nyí sílẹ̀ kítíkítí. Dùndú kò jámọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò bìkítà fún dòdò lọ́jọ́ ìgbéyàwó yìí. Bẹ́ẹ̀ ni a kò lè ka àwọn oúnjẹ ayé ìwòyí, àwọn bíi bọ́tà àti búrẹ́dì àti onírúurú àkàrà òyìnbó títí kan bisikíìtì òde òní tí àwọn ọlọ́gbọ́n obìnrin fi àgbọn àti iyọ̀ òyìnbó ṣe. Ìlù ìbẹ̀m̀bẹ́ àti bàtà, ṣẹ̀kẹ̀rẹ̀ àti kíìbótó, gòjé àti bòlò àti onírúurú àwọn ìlù mìíràn àti ti ènìyàn dúdú àti ti ènìyàn funfun. Gbogbo ìwọ̀nyí ni ó pé sí ibi àríyá náà. Ọjọ́ ńlá ni. Ṣùgbọ́n ó dùn mí láti sọ fún ọ pé pẹ̀lú ìjà ni wọ́n fi túká ní ibi àsè náà, nítorí ọ̀tọ̀ ni wọ́n kó àwọn ẹranko sí tí wọ́n sì tẹ́ tábìlì fún wọn. Kìnìún ni alága, àjànàkú ni igbákejì, àwọn ẹranko kéékèèké sì ni agbáwo.
ibi tí ìjà náà ti bẹ̀rẹ̀ ní èyí o. Ìgbà tí kìnìún bá béèrè nǹkan kan tí àgbọ̀nrín tí ó jẹ́ olórí àgbàwo bá sì ń fi nǹkan náà fún un, á bẹ̀rẹ̀ sí ní ha àgbọ̀nrín ní èèkàn, á sì máa fà á mọ́ra bí ẹni pé òun fẹ́ pa á jẹ. Á wí pé òun ń bá àgbọ̀nrín ṣeré. Nígbà tí ó ṣe, ara àgbọ̀nrín kò gbà á mọ́, ó sì fi kìnìún sun ọkọ ìyàwó. Ọkọ ìyàwó sì bá alága náà wí. Bákan náà sì ni lọ́dọ̀ àwọn ẹyẹ ògòǹgò bàbá ẹyẹ tí wọ́n pè láti igbó irúnmọlẹ̀ pé kí ó wá ṣe alága, kò rí àyè wá nítorí ìdíwọ́ ilé. Àṣádìdì ni ó sì ṣe alága dípò rẹ̀. Àwọn ohun ọ̀sìn tí wọ́n pè láti ilé kò lè wá, wọ́n sì yan àwọn àgbébọ̀ adìẹ 6 gẹ́gẹ́ bí aṣojú wọn. Ìgbà tí Àṣádì bá sì fi ibi tí ó jókòó sí sílẹ̀, òun á wá sí ọ̀dọ̀ àwọn àlejò 6 yìí, á bẹ̀rẹ̀ sí fi ọwọ́ pa àgbébọ̀ 6 lára wípé òun ń bá wọn ṣeré. Bẹ́ẹ̀ náà sì ni kọ̀lọ̀kọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní hu ìwà àgàbàgebè pẹ̀lú. Òun á tọrọ àyè lọ́wọ́ kìnìún tí ó jẹ́ alága, á wá sí ọ̀dọ̀ àwọn ẹyẹ, á bẹ̀rẹ̀ sí ní wo ojú àwọn adìẹ. Ìwà burúkú pátápátá gbáà ni. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ yìí, àwọn ẹranko àti àwọn ẹyẹ mu ọtí yó, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe rédèrèdè. Àjànàkú bẹ̀rẹ̀ sí ní wó igi lulẹ̀, kìnìún bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹranko, kọ̀lọ̀kọ̀lọ̀ pa ọ̀kan nínú àwọn àgbébọ̀. Àṣádì ń lé àwọn ẹyẹ kiri. Níkẹyìn, inú bí ọkọ ìyàwó, ó sì lé gbogbo wọn lọ. Nígbà tí àwọn ewín ń bọ̀ wá sí ibi àsè yìí, ẹ̀rù bà ènìyàn gidigidi. Nítorí kíní kọ́, nítorí dúkìá ọwọ́ wọn ni. Òmíràn á wọ ẹ̀wù ìlẹ̀kẹ̀, òmíràn á dé adé owó, òmíràn á máa fi ọ̀pá góòlù tilẹ̀, òmíràn á máa fi ṣíbí dáyámọ́ǹdì òkúta olówó iyebíye jẹun. Ẹ̀wù ẹlòmíràn dàbí fàdákà, kò sì sí èyí tí ó wọ bàtà tí a fi awọ ṣe. Bí eléyìí bá wọ bàtà góòlù, tọ̀hún á wọ ti idẹ, tìyẹn á wọ ti ìlẹ̀kẹ̀. Àfi àwọn tí kò ní ẹsẹ̀ rárá ni wọn kò wọ nǹkan kan, tí wọ́n ń tọ bí ọ̀pọ̀lọ́ kiri. Púpọ̀ nínú àwọn wọn ni ó dàbí ènìyàn gan. Bẹ́ẹ̀ ni ọba Igbo Olodumare pàápàá kò yàtọ̀ sí ìwọ àti èmi. Síbẹ̀síbẹ̀, àwọn mìíràn kò bá ènìyàn mu. Àwọn wọ̀nyí sì ṣe fáàrí gẹ́gẹ́ bí ipò wọn. Ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ kan kò gbàgbé ẹsẹ̀ kan náà, nítorí ó wọ bàtà dáyámọ́ǹdì sí. Àwọn ẹbọra kò jẹ́ fi àwọ̀ ẹlòmíràn jẹun. Olúkúlùkù ni ó mú àwo tirẹ̀ ti ilé wá, tí ó mú ṣíbí, tí ó sì mú ife. Nígbà tí wọ́n bá padà ní àṣálẹ́, wọ́n á fi àwọn nǹkan iyebíye wọn níta bàbá mi lọ́rẹ. Ọ̀rọ̀ náà dùn nínú Igbó Olódùmarè nítorí ẹbọra mu ọtí yó, wọ́n sì ń jó bí wọ́n ti lè jó mọ́. Lẹ́yìn ìgbà tí oníkúlùkù lọ sí ilé rẹ̀ tán, bàbá mi kó àwọn ohun àlùmọ́ọ́nì tí wọ́n fi ta lọ́rẹ jọ. Eléyìí ní sì mú kí ó di olówó fún ọjọ́ pípẹ́. Bí kò bá sí olè tí ó jà á nígbà tí òun kúrò nínú Igbó Olódùmarè tí ó wá sí ilé ni, owó náà ìbá pọ̀ tó bẹ́ẹ̀ tí irú àwa wọ̀nyí kò bá ti ṣiṣẹ́ kí a tó máa jẹun. Nítorí mo fẹ́ kí o rántí pé bàbá mi ti lọ sí iléèwé kí ó tó di pé ó bẹ̀rẹ̀ ọdẹ ṣíṣe. Ọgbọ́n tí ó sì kọ́ ní iléèwé ń ràn án lọ́wọ́ láti kó owó jọ. Ìdílé ọ̀mọ̀wé kò sí ní ipò tálákà. Bí wọn kò ní owó ní òní, wọ́n bọ̀ wá ní lọ́la. Lẹ́yìn èyí pàápàá, nígbà tí bàbá mi ṣìnà sí inú Igbó Olódùmarè, tí ó sì fi di pé ó pa òjò láìbínú tí í ṣe olórí ejò ayé gbogbo, bàbá mi tún rí àdó kan mú bọ̀ tí ó mú owó fún un. Ìwọ yóò máa gbọ́ nípa ìtàn eléyìí níwájú. Báyìí ni ọba Igbó Olódùmarè náwó fún bàbá mi lọ́jọ́ ìgbéyàwó yìí. Kò sì tíì sí irú rẹ̀ níbẹ̀ láti ọjọ́ tí ọba náà ti gun orí oyè. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, bàbá mi jí ní kùtùkùtù, ó lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nígbà tí ó rí ọba, ó dọ̀bálẹ̀ gbalaja, ó ní, "Kábíyèsí, kí Ọlọ́run bùn yín lẹ́mìí, kí Elédùmarè jẹ́ kí ẹ pẹ́ ní orí ilẹ̀ ayé. Ikú kò ní pa yín, àrùn kò ní gbé yín dè. Ẹ ó gbó, ẹ ó tọ́, ẹ ó ṣe bàbá wa pẹ́ títí.
ẹ kú ìnáwó mi àná, ẹ kú àjò, ẹ kú ìtọ́jú wa. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ohun gbogbo tí ẹ ṣe wọn ni èmi kọ́ ni ẹ ṣe fún, ẹ ṣe fún Ọlọ́run ọba. Ó dá mi lójú pé bí òṣìkà ti ń bọ̀ wá jèrè ìkà, bẹ́ẹ̀ náà ni ẹni rere ń bọ̀ wá jèrè ohun rere. Mo mọ nǹkan tí ẹ ṣe fún mi, èrè yín sì ń bẹ ní ọwọ́ Ẹlẹ́dàá. Ohun gbogbo àǹfààní yín bọ̀ láti ọ̀run alákejì. Òjò ìbùkún ṣú dẹ̀dẹ̀ yóò sì rọ̀ lé orí yín. Kábíyèsí, ẹ kíyèsí àwọn kòkòrò tí máa jẹ ohun ọ̀gbìn wọn ni. Bí wọ́n ti ń ba iṣu jẹ́, tí wọ́n ń ba ọ̀gẹ̀dẹ̀ jẹ́, tí wọn kò sì jẹ́ kí àgbàdo yọ ọmọ. Òwe ni Olódùmarè ń pa fún wa ni. Nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn aláìmoore rí. Kòkòrò búburú ni wọ́n. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ ọmọnìkejì wọn ní gbòǹgbò kí onítọ̀hún má bàa lè dàgbà sókè, kí òun bá dúró sí ojú kan bíi adágún omi. Ẹni tí a ṣe lóore tí kò mọ̀, tàbí ẹni tí a gbà kúrò lọ́wọ́ ìjàmbá tí ó rí àrẹ̀mọkùnrin ẹni tí ó tún yìnbọn sí i. Ìdájọ́ eléyìí ni kò sí lọ́wọ́ ènìyàn, ó wà lọ́wọ́ Ọlọ́run ọba. Kábíyèsí, mo mọ oore tí ẹ ṣe fún mi. Kí Olódùmarè jẹ́ kí n lè fi hàn yín nípa ìwà mi pé ipò pàtàkì ni ẹ wà ní góńgó orí ọkàn mi. Báyìí ni bàbá mi sọ. Ó dúpẹ́ lọ́wọ́ olóore. Inú onítọ̀hún sì dùn pé òun kò ṣe oore fún aláìmoore. Òun kò fi ẹ̀wù sányán wọ ẹlẹ́dẹ̀ lọ́rùn. Òun kò wọ ṣòkòtò fún ìnàkí. Òun kò sán ìbàǹtẹ́ mọ́ obìnrin ní ìbàdí. Òun kò fi àgàbàgebè ṣe olórí ẹgbẹ́. Òun kò fi ọ̀bàyéjẹ́ ṣe alága nínú ìpàdé. Òun kò ṣe ìtọ́jú ẹni tí kò yẹ. Ọba náà dáhùn ó sì wí pé, olówó ayé, o ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Irú nǹkan báyìí náà ni à ń wí pé kí àwọn ọmọ aráyé máa ṣe, ní dúdú ní funfun, ní èyí tí kò dúdú tí kò funfun, wípé kí ọmọdé fi ipò àgbà fún àgbà, kí àgbà náà fi ipò ọmọdé fún ọmọdé, kí ìránṣẹ́ fi ipò ọ̀gá fún ọ̀gá, kí ọ̀gá náà sì fi ipò ìránṣẹ́ fún ìránṣẹ́, kí ọkọ fi ipò aya fún aya, kí aya náà sì fi ipò ọkọ fún ọkọ. Ìdí ọ̀rọ̀ mi rèé, ìwọ olówó ayé. Ó dìde ní kùtùkùtù nínú òtútù yìí, ó wá sí ilé mi. Ó jókòó, ó bẹ̀rẹ̀ sí ní yẹ́ mi sí. Ó kò wò mí bí ẹrú, ó kò wò mí bí ìwọ̀fà. Ó kò wí pé kí ni arúgbó kùjìọ̀ yìí máa ṣe. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rere nípa mi. Ó ṣe é púpọ̀, ẹni tí ó máa mọ oore ni ọ́. Ṣé bí ẹlòmíràn ni a ṣe èyí tí ó jù bẹ́ẹ̀ lọ fún, tí ó rí ni ní ijọ́ kejì, tí kò wo ni ní pín sí imú, tí a béèrè pé ó kò tilẹ̀ kí wa ni, tí ó dáhùn tí ó wí pé mo jẹ ọ́ ní gbèsè ni. Nítorí náà, mo fẹ́ kí o mọ̀ pé kékeré ni èyí tí mo ṣe fún ọ lánàá. Kí Olódùmarè dá ẹ̀mí rẹ sí, kí Ọlọ́run jẹ́ kí a lè mọ ara wa pẹ́. Nítorí bí ẹ̀mí bá wà, ìyókù kéré, ẹ̀mí là jùlọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan fún ọ. Ìbànújẹ́ ti pọ̀ jù láàrin àwọn ọmọ ènìyàn, tó bẹ́ẹ̀ tí àwa tí a jẹ ẹbọra kì í fẹ́ gbé àárín wọn. Bí kò bá jẹ́ pé àwọn ọmọ aráyé ń fi ara da ìbànújẹ́ ni, ojoojúmọ́ ni wọn ìbá máa tìkára wọn pa ara wọn. Olódùmarè fẹ́ràn ènìyàn, ṣùgbọ́n àwọn ènìyàn á máa fi ìwà wọn pín ara wọn ní ìyà sí Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ṣẹ̀ kì í lọ ní àìjìyà. Ẹ̀ṣẹ̀ àwọn aráyé kò jẹ́ kí ayé dùn mọ́ wọn. Èrò mi ni èyí, olówó ayé. Jókòó sí inú igbó Olódùmarè níhìn, nínú ààfin mi, kí a máa gbádùn ara wa. Bí ọdẹ bá ń wù ọ́ ṣe, gbé ìbọn kí o lọ máa ṣe ọdẹ nínú igbó, kí o sì máa padà wá sùn ní ààfin. Ó wù mí kí o ro ọ̀rọ̀ yìí wò, nítorí kò yẹ kí ọmọdé kọ ìmọ̀ràn àgbàlagbà, àfi bí ìmọ̀ràn náà bá jẹ́ èyí tí ó lè mú ìṣìnà báni. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún wíwá tí o wá. Bá mi kí ìyàwó rẹ, kí o sì kí ẹ̀gbọ́n ọmọ náà fún mi. Báyìí ni ọba náà sọ fún bàbá mi. Bàbá mi náà sì dúpẹ́ bí ó ti yẹ kí ó ṣe. Ó sì tún ṣe ìlérí pẹ̀lú pé òun yóò lọ sí ilé, kí òun fi ìmọ̀ràn náà síwájú ìyàwó òun. Ìgbà tí àwọn bá jọ rò ó tán, òun yóò wá mú èsì fún ọba.
Lẹ́yìn èyí wọ́n kí ara wọn. Ọba wọ inú ìyẹ̀wù, bàbá mi náà sì bọ́ sí ẹ̀yìn òde. Nígbà tí bàbá mi dé ilé, ó wí fún ìyàwó rẹ̀. Nígbà tí àwọn méjèèjì sì rò ó wò, wọ́n pinnu pé àwọn ò dúró fún ìgbà pípẹ́ ní ọ̀dọ̀ ọba náà, àti pẹ̀lú pé bí ó bá ṣeé ṣe, àwọn lè kúkú fi ibẹ̀ ṣe ibùgbé àwọn. Báyìí ni apá kan tí ó ṣe pàtàkì ní ìgbésí ayé bàbá mi parí. Apá kejì dùn púpọ̀ pẹ̀lú, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, jẹ́ kí a fi èyí nì di òwúrọ̀ ọ̀la. Apá kejì yìí kò ní ṣòro fún ọ láti kọ, nítorí bàbá mi pàápàá ti fi ọwọ́ ara rẹ̀ kọ èyí nì sílẹ̀ kí ó tó kú. Ìwé tí ó kọ sí kò sí lọ́wọ́ mi nísinsìnyí, ó wà nílé. Ìgbà tí mo bá sì mú un dé ní òwúrọ̀ ọ̀la, n ó fi ara mi sí ipò bàbá mi, n ó máa kà á fún ọ, ìwọ yóò sì máa kọ ohun tí mo bá ń sọ sílẹ̀ bí ẹni pé bàbá mi ni ó tọ̀ wá sí ilé tí ó ń sọ ìtàn ìgbésí ayé ara rẹ̀ fún ọ. Ó dìgbà o. Máa retí mi ní àfẹ̀mọ́júmọ́ ọ̀la. Báyìí ni ọkùnrin náà sọ tí ó lọ ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni ọmọlúwàbí ni, kì í tàsé ọ̀rọ̀ rẹ̀. Nítorí èyí, bí ilẹ̀ ti mọ́ hàì ní ọjọ́ kejì, bí mo ti bẹ̀rẹ̀ sí ní múra, mo sì ti gbé ohun ìkọ̀wé gbogbo sílẹ̀ kí ó tó wọlé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.